Oriki adé ó mọ̀mọ́ kú ọdún. Ọmọ wọn nífẹ̀ẹ́ àbúrẹ́ tí ń sọjọ́ bí lóní òkú ọdún ó sì kó àṣeyẹ ìran lọ́dún ní kọ́ ọmọdún ẹ̀ lọ́dún orí dákun kó bá ọ ṣe kó rọ́nà gbégbá nílé ayé kó má ṣe rí nira kó má ṣe máìsàn kó má ṣe mọ̀ bànújẹ́ lágbára lọ́wọ́ lọ́hùn ọba ìwọ ò wá ní kánjú kú bẹ́ẹ̀ ni onídààmú nílé ayé tó wà á dàgbà wà dògbò wà á bẹ́gbẹ́ pé wàhálà lùyọ ni ọmọ aráyé ò wá nífẹ̀ẹ́ gbà fún ọ lóúnjẹ jẹ àìsàn wá ní kán ọlọ́run ọba mi ò kú ní yí ọ lórí ìwọ ò wá ní ṣiṣẹ́ fọ́mẹ́lòmíràn jẹ láṣẹ lè dùnmáre ọba Oriki adé mèbí wọ̀ládùn máradán òrékè lẹ́wà àfijọ́ arẹwà lóbìnrin ni ìwọ ò wá ní kú fọ́tayọ ìwọ ò wá ní báwọn fọjọ́ lọ́jọ́ lọ ìwọ ò wá ní báwọn kú ní rèwerèwe àjíǹde ara yóò mọ̀ jẹ́ ara rẹ yóò sì mọ̀lẹ́ ní lágbára lọ́wọ́ lọ́hùn ọba olúwayẹmí sí Oriki adé dákun mọ́ gbádùn tí ẹ ò jẹ́ àrí ọdún ẹ lóde àbùkù wá ní kán ọlọ́hun ọba mi ò kú ní jẹ́ òkánjú kú iṣẹ́ rẹ̀ ò wá ní lójúrò wà á mọ̀ ríṣe ni àìsàn wá ní kán ọlọ́hun ọba mi ò kú ní jẹ́ òkánjú kú àwọn òbí rẹ máa jèrè rẹ ni ìwọ náà máa jèrè ara rẹ wọn ò kú ní mọ̀sáré rẹ àjòlúwa wà á kéré òkò délé ò ní parẹ́ ṣáájú bẹ́ẹ̀ ni wọn ò ní rúkú rẹ wálé láṣẹ lè dùnmáre ọba ìlọ́wádélé àwọn bàbá rẹ Oriki járe lé o olúwayẹmí sí o dákun jẹ́ ń bá ọ dénú gádélé àwọn bàbá rẹ tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni mébí wọn lọ́mọ nífẹ̀ẹ́ àbúrẹ́ o ìwọ lọmọ onífẹ̀ẹ́ àbò rẹ ọmọ àdáde owó rẹ mọ àbò ń tẹ́lẹ̀ ọmọ ojúra bẹ́ẹ̀ sá ìwọ lọmọ odò tó sàn dẹ́yìn ìkólé ọ̀sílẹ̀ tó dá bàtà tó sàn dẹ́yìn ìkólé adéláwẹ̀ tó dòkun ni ìran asá kẹ́kẹ́ wọn ò gbọ́dọ̀ bù mú ìran àkàbàjẹ́ wọn ò gbọ́dọ̀ bù sánṣẹ́ ìkìdá onísọ̀bọ̀rọ̀ yún mọ́ mi odò náà gbẹ Oriki adé o a kì í dúró kí wọ́n nífẹ̀ẹ́ ọ ni èèyàn tó bá dúró kí wọ́n nífẹ̀ẹ́ oyè lágbo wọn kì í tábẹ́rẹ́ ojú bíntín ni wọ́n fi wò ní nínú ilé bàbá rẹ̀ a kì í bẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ oyè lágbo èèyàn tó bá bẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ ọ ní ẹrú ni bàbá yín fi wọ́n ṣe ẹbọra burúkú ní ìbọrù wọn lásán lọ kò gá kò bẹ̀rẹ̀ lá kí wọ́n nífẹ̀ẹ́ ń dáyé olúwayẹmí sí Oriki ọ ti sọdún eléyìí ká tún jọ péjú ṣe tẹ̀mí sí nínú owó nínú ọ̀la nínú àìtètè wá ní kú tí ń ṣèbàlẹ̀ ọ̀rọ̀ nílé ayé ń bí ìwọ ò wá ní báwọn fọdún eléyìí ṣàṣe mọ́ lágbára lọ́wọ́ lọ́hùn ọba ǹjẹ́ tán bá ní ta ní nǹkan ewì kí ọlá tẹ̀ kan mọ̀ pé Adésínà lèmi ń jẹ́ Abímbọ́láì tara ìfẹ́ Akanni Akewi Agbaye lórúkọ tèmi.